say once more, glory be to God in the highest. Mo sọ ní ẹ̀kọ́ sí ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Once more, I say glory be to God in the highest. Ní ẹ̀kọ́ sí mo sọ wípé ògo ni fún Ọlọ́run lókè We ọ̀run. thank God for this Sunday service, which is a Thanksgiving service. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìsinmi tòní tó jẹ́ ìsinmi ti ọpẹ́. We thank God, despite the pandemic, despite the noisome pestilence out there, our God has been keeping us. A dúpẹ́ wípé pẹ̀lú àjàkálẹ̀ àrùn èyí tí ó ń jà káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run sì tún pa wá mọ́. We thank Him for His faithfulness. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òdodo rẹ̀. Before we go into today's sermon, shall we briefly pray? Kí a tó lọ sínú ẹ̀kọ́ Ọlọ́run tòní ṣe ẹ jẹ́ kí a gbàdúrà. Father, in the name of Jesus, Amen. we thank you because you are a faithful God. We thank you for keeping us. We thank you for making us to see this Thanksgiving service. Lord, please accept our thanks in the name of Jesus. Amen. Sweet Holy Spirit, as we go into your word briefly, speak to us. Amen. Meet us at the front of our needs in the name of Jesus. Amen. Thank you, Father. In Jesus' mighty name we are praying. Amen. Hallelujah. Ẹ̀yin Olúwa. Today we shall be looking at a title that says, Ní òní, a ó máa gbé àkòrí tí ó sọ wípé How hast thou given great occasion to the enemies of the Lord to blaspheme? kí ni ó dé tí ó fún àwọn ọ̀tá Olúwa láti sọ̀rọ̀ ìlú? How hast thou given great occasion to the enemies of the Lord to blaspheme? Kí ni ó dé tí ó fún àwọn ọ̀tá Olúwa láti sọ̀rọ̀ ìlú? And this is taken from the book of 2 Samuel chapter 12 verse 14. Èyí la mú nínú ìwé Sámúẹ́lì kejì orí kejìlá ẹsẹ̀ kẹrìnlá. Quickly, what is blasphemy? Kí ni ohun tí a túmọ̀ sí ọ̀rọ̀ òdì níbí? Blasphemy is to speak evil against the Lord. Eléyìí jẹ́ láti sọ ohun tí ò dá sí Ọlọ́run. Blasphemy is to insult God. Ọ̀rọ̀ òdì jẹ́ láti sọ̀rọ̀ ẹ̀gàn sí Ọlọ́run. Blasphemy is to contempt God. Ọ̀rọ̀ òdì ó túmọ̀ sí wípé láti lè fojú tẹ́ńbẹ́lú Ọlọ́run. But in most cases, it doesn't just happen. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ṣáàdédé ṣẹlẹ̀. There are incidences that triggers it. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó máa ń ṣokùnfà èyí. I must tell you the truth that the world knows the expectation of God from Christians. Mo gbọ́dọ̀ sọ fún wa wípé àwọn ayé wọ́n mọ ohun tí wọ́n ń retí látọ̀dọ̀ Kìrìsìtẹ́nì. They know that Christians are to live differently. Wọ́n mọ̀ pé Kìrìsìtẹ́nì ó ní láti máa gbé ìgbé ayé tó yàtọ̀. That is, most unbelievers have an idea of what God declares as right and wrong. Àwọn tó jẹ́ aláìgbàgbọ́ wọ́n ní ṣàdámọ̀ ohun tó jẹ́ ohun tó tọ́ àti ohun tí kò tọ́. As such, when the evidences of right living is conspicuously absent in your life, Nígbà tí ìdánilójú tàbí ìdánimọ̀ wípé ènìyàn wà ní ọ̀nà òdodo tí a kò bá rí èyí nínú ayé rẹ̀. when the evidences of rightly living are absent in your life, Tí ẹ̀rí ìwà òtítọ́ àti dídúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run tí a kò bá rí nínú ayé rẹ̀. it gives the worldly people, it gives the enemy of God an occasion to blaspheme God. Ó máa ń fún àwọn ènìyàn àwọn tó jẹ́ ọ̀tá Ọlọ́run ó máa ń fún wọn ní àǹfààní láti lè sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Today I want you to know that there is consequences for every action. Yóò ní mo fẹ́ kí o mọ̀ wípé àwọn àbájáde máa ń wà fún gbogbo ìwà tí a bá kù. And that is the reason why most of the things that many people are passing through today are the consequences of the lives they live in the past. Àwọn tó ṣokùnfà lónìí tó jẹ́ wípé àwọn ìgbé ayé táwọn ènìyàn ń gbé lónìí ó jẹ́ àbájáde ohun tí wọ́n ti ṣe sẹ́yìn. Consequences of what past generations have done. Àbájáde ohun tí àwọn ìran tó ṣáájú wọn tí wọ́n ti ṣe. Consequences of the life you live as a bachelor and as a spinster. Àbájáde ìgbé ayé tí o gbé nígbà tí o wà ní omidan tàbí tí o wà ní ọ̀dọ́mọkùnrin. Failure of parents to show mercy. Ìjákulẹ̀ àbí ìkùnà fún àwọn òbí láti lè máa ṣàánú. Failure of parents to bless the poor. Ìkùnà àwọn ènìyàn láti lè máa bùkún fún àwọn èèyàn lóhùn. Failure of past generations to give in support of good and godly projects. Ìkùnà àwọn ìran tó ti ṣáájú láti lè máa fi ọwọ́ sí ohun tó jẹ́ ohun ti Ọlọ́run. That is the consequences of what many people are passing through today. Èyí jẹ́ àbájáde ohun tí àwọn ènìyàn tí wọ́n là kọjá lónìí. So also I will not fail to add this story. Bákan náà mi ò ní kùnà láti eléyìí kún. There are so many goods and favor you enjoy today, so many blessings you enjoy today. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti ojú rere tí ó ń rí gbà lónìí.
So many blessings that we enjoy today ọ̀pọ̀lọpọ̀ ìbùkún tí o rí gbà lónìí. are also the consequences of what the past generations have done. Ó jẹ́ àbájáde ohun tó yẹ pé àwọn ohun tí àwọn ìran tó ṣáájú tí wọ́n ti ṣe bákan náà. Consequences of the good that you have done while you are still young. Àwọn àbájáde ohun rere tí o ti ṣe nígbà tí o ṣì wà ní ọmọ kékeré. I pray that God will give us that enablement to always do good because of our tomorrow and because of the generation yet unborn. Mo gbàdúrà wípé Ọlọ́run ló fún wa ní oore ọ̀fẹ́ láti máa ṣe rere ní gbogbo ìgbà nítorí ọjọ́ ọ̀la wa àti àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa. Let us quickly see examples from the Bible of people who did something and their generation enjoyed or suffer for it. Ẹ jẹ́ ká sáré gbé Bíbélì yẹ̀wò láti lè wo àwọn ènìyàn tí wọ́n ṣe nǹkan tàbí òmíràn èyí tí àwọn ìran wọn tí wọ́n jẹ rere tàbí búburú láti ipasẹ̀ rẹ̀. In the book of 1 Samuel chapter number 15 verses 2 and 3. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kejì sí ìkẹta. 1 Samuel 15, 2 and 3. Sámúẹ́lì kejì orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kejì sí ìkẹta. 1 Samuel Àmì Sámúẹ́lì kìíní 15, 2 to 3. ìkẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kejì sí ìkẹta. God instructed King Saul to go totally destroy the Amalekites, Ọlọ́run pàṣẹ fún ọba Sọ́ọ̀lù wípé kí ó lọ pa ìlú Amẹ́lẹ́kì run. both man and woman, Arákùnrin àti arábìnrin wọn. even suckling, child that are still breastfeeding, and all animals. Títí mọ́ ọmọ tó wà lẹ́nu ọmú. But in verse 8 and 9, Wọ́n ní ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án. the Bible makes us to understand that King Saul destroyed the country, but he kept King Agag alive. Ṣùgbọ́n a fi yé wa wípé ọba Sọ́ọ̀lù ó pa gbogbo ìlú ìlú ṣùgbọ́n ó fi ọba ìlú Amẹ́lẹ́kì tó jẹ́ Ágágì ó fi ilẹ̀ láàyè. And the one saying this now, probably he even spared the family of Agag. Èmi ni mo wá sọ eléyìí báyìí wípé ó ṣeéṣe kó tilẹ̀ jẹ́ wípé ó fi àwọn ìdílé Ágágì sílẹ̀ bákan náà. In flagrant disobedience to the instruction of God. Ó jẹ́ aláìgbọràn sí àṣẹ Ọlọ́run. This led to the downfall of the kingdom of King Saul. Eléyìí ló dọdún sí ìdákulẹ̀ ìjọba ọba Sọ́ọ̀lù. But it did not end there. Ṣùgbọ́n eléyìí kò parí síbẹ̀. After about 300 years after the reign of King Saul, Lẹ́yìn nǹkan bíi 300 years, 300 years, ọdún 300 lẹ́yìn ìgbà tí ọba Sọ́ọ̀lù tó ti hùwà tó wù yìí. we quickly jump to the book of Esther, chapter 3, verse 1 here now. A sáré lọ sí ìwé Ẹ́sítérì orí kẹta ẹsẹ̀ kìíní báyìí. The Bible says, Haman, a descendant of King Agag, became powerful in that land. Bíbélì fi yé wa wípé Ámánì ẹni tí ó jẹ́ ìran ọba Ágágì ó wá di alágbára nínú ilẹ̀ náà. And in verse 5 to 7, Ní ẹsẹ̀ karùn-ún sí ẹsẹ̀ keje. the consequences of what King Saul did by sparing the life of King Agag begin to manifest. Àwọn àbájáde ohun tí ọba Sọ́ọ̀lù tí ó ṣe ní ọjọ́ lánàá ó wá bẹ̀rẹ̀ sí ní jà lórí àwọn ọmọ Ísírẹ́lì. That is, Haman began to plot against the descendants of King Saul, who are the Jews. Ámánì wá bẹ̀rẹ̀ sí ní di rèfíṣí lòdì sí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n jẹ́ Júù. By the time we got to verse 12 to 15, it has become a national agenda to kill all the Jews in the land. Nígbà tí a máa fi dé ẹsẹ̀ kejìlá sí ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ó ti wá di ohun tí ó gbajúgbajà ní gbogbo ilẹ̀ náà pé láti pa gbogbo àwọn ọmọ Ísírẹ́lì run. But thank God for the Spirit of God upon the life of Queen Esther. Ìwọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí Ọlọ́run tó wà nínú ayé olórí Ẹ́sítérì. In the book of Esther, chapter number 4, verse 16. Nínú ìwé Ẹ́sítérì orí kẹrin ẹsẹ̀ kẹrìndínlógún. Despite the law of the land, that if the king did not invite you, you don't go to the courtyard to see the king. Bó tilẹ̀ jẹ́ wípé òfin tó wà nínú ìlòlẹ̀ náà ni wípé tí ọba tí kò bá pè ó gbọ́dọ̀ wá sí ìyẹ̀wò ọba láti wá bá ẹ̀. But she put her crown and life on the line, and she went to see the king without being invited. Ṣùgbọ́n ó fi adé orí rẹ̀ ó fi sílẹ̀ ó sì fi ẹ̀mí rẹ̀ bákan náà ó fi sílẹ̀ láti lè lọ bá ọba yìí ní àkókò yìí. She said, I will go and see the king, even though he has not invited me. If I perish, I perish. Ó ní wọ́n lọ láti lọ bá ọba ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ wípé kò pè mí ṣùgbọ́n ohunkóhun tó bá ṣẹlẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀. This means that every action today has a consequences for your tomorrow and the generation yet unborn. Eléyìí túmọ̀ sí wípé gbogbo ohun tí a bá ṣe lónìí ó máa ń ní àbájáde tó jẹ́ rere tàbí búburú fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn wa. Quickly, let us look at the life of King David. Ẹ jẹ́ ká wo ìgbé ayé ọba Dáfídì. In 2 Samuel chapter number 7, verse 1. Ní ìwé Sámúẹ́lì kejì orí keje ẹsẹ̀ kìíní. You can also see Isaiah 55:3.
a lè rí bákan náà ní ìwé àìsáyà orí 55 verse 3. àìsáyà orí kẹrìndínlọ́gọ́ta ẹsẹ̀ kẹta. The God was so pleased with King David that he made a covenant with him, everlasting covenant of mercy with King David. Ọlọ́run ní inú dídùn sí Dáfídì tó jẹ́ wípé Ọlọ́run bá ní májẹ̀mú láíláí pẹ̀lú rẹ̀. That is, he sold a covenant of sure mercy for himself, for the children, and for the generation yet unborn. Májẹ̀mú àánú tó dájú lórí rẹ̀, lórí ọmọ rẹ̀ àti àwọn ọmọ tí ó wà lẹ́yìn rẹ̀. Then in the book of Jeremiah chapter number 3, verse 7 to 12. Ìwé Jeremiah orí kẹta ẹsẹ̀ keje sí ìkejìlá. The Israelites has gone and war, they've departed from God totally. Àwọn ará Ísírẹ́lì wọ́n ti kúrò nínú ìlànà Ọlọ́run. And God was supposed to destroy them. Ó wá yẹ kí Ọlọ́run kí ó bá wọn run. But he remembered that these are the descendants of King David. Ṣùgbọ́n Ọlọ́run wá rántí wípé àwọn ènìyàn jẹ́ láti ní ìran Dáfídì. And he remembered the covenant of sure mercy that he had with their forefather. Ó wá rántí májẹ̀mú àánú tó dájú yìí tí ó ti ní pẹ̀lú bàbá ńlá wọn. And that sure mercy prevailed over the annoyance of God. Àánú tó dájú yìí òun ló wá ṣògo fún wọn. I pray that the mercy of God will prevail over any consequences that we are passing through in the name of Jesus. Ó gbàdúrà wípé àánú Ọlọ́run yóò ṣògo fún wa lórí gbogbo ohun tá a ń là kọjá lórúkọ Jésù. Example number 3, this same King David. Ní àpẹẹrẹ kẹta, ọba Dáfídì yìí kan náà. In the book of 2 Samuel chapter 12. Nínú ìwé Sámúẹ́lì kejì orí kejìlá. David committed a great sin. Dáfídì ó dá ẹ̀ṣẹ̀ tí ó tóbi gan. In verse 14. Ní ẹsẹ̀ kẹrìnlá. Prophet Nathan described the sin as giving the enemies of God a great occasion to blaspheme. Wòlíì Nátánì ó ṣàpẹẹrẹ rẹ̀ gẹ́gẹ́ bí ó fún àwọn ènìyàn àwọn tó jẹ́ ọ̀tá Ọlọ́run ní àǹfààní láti fi sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. This descendant of King David has still suffering the consequences of that sin till today. Àwọn tí wọ́n wá láti ìran Dáfídì wọ́n sì tún jìyà ìwà ẹ̀ṣẹ̀ tí ó jẹ èyí títí lónìí. In conclusion, ní ìparí, we just celebrated Easter about 3 weeks ago. A ṣe ọdún àjíǹde ní ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn. Signifying the death and resurrection of our Lord Jesus Christ. Èyí tó ṣàpẹẹrẹ ikú àti àjíǹde Jésù Kristi. Will you let this pass just like that? Ṣé owó wa jẹ́ kí eléyìí púpọ̀ kọjá báyẹn náà ni? Or will you use this occasion to retrace your step and repent from all known sins? Tàbí ó jẹ́ kí eléyìí jẹ́ àǹfààní fún ọ láti lè ronúpìwàdà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mọ́mọ́ àti àìmọ́mọ́dá rẹ̀. I want to tell you that every occasion you give the enemy to blaspheme God. Mo fẹ́ sọ fún ọ dájú wípé gbogbo àǹfààní tó bá ń fún àwọn ọ̀tá Ọlọ́run láti lè sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. It is an occasion that you are empowering the satanic forces against your today, your tomorrow, and the generation yet unborn. Ó jẹ́ àǹfààní tó ń fún àwọn ọ̀tá láti lè gbógun tiẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn rẹ̀. In this period of COVID-19, ní àkókò àjàkálẹ̀ àrùn COVID-19, the government has relaxed the lockdown. Àwọn ìjọba wọ́n ti ní kí ìjókòó kéwú nílé gbélé pé ká kọ́tọ́ka. That is, as from tomorrow we can go out. Èyí tó túmọ̀ sí wípé láti ọ̀la lọ a lè máa jáde díẹ̀. But I will counsel you. Ṣùgbọ́n wọ́n gbà níyànjú. Please mind where you go and what you do. Jọ̀ọ́ mọ ohun tí o máa lọ àti ohun tí o ṣe. So that you not give occasion to the enemies of God to blaspheme God and even blaspheme the church of God. Kí o má bàa fún àwọn ọ̀tá Ọlọ́run ní ẹnu láti lè sọ̀rọ̀ òdì sí Ọlọ́run àti sí àwọn iṣẹ́ rẹ̀. Because anybody that contracts this disease, they begin to ask, where is their pastor? Is their church no more praying? How can this happen to a Christian? Nítorí ẹnikẹ́ni tí ó bá lọ kó irú àrùn báyìí, àwọn ọ̀tá Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní máa bèrè wípé níbo ni Ọlọ́run tí wọ́n sìn wà, ṣé kò ń ṣe Kìrìsìtẹ́nì ni? So therefore I beseech you. Nítorí náà mo rọ̀. The book of Proverbs says, a wise man sees danger afar off and he keepeth himself. Ìwé òwe sọ wípé ọlọ́gbọ́n ènìyàn ó rí ewu lókèrè rere ó sì para rẹ̀ mọ́. He said, but what the fool walk into need and get punished. Ṣùgbọ́n aṣiwèrè ó rìn sínú ewu.
May that not be our portion in the mighty name of Jesus. èyí kò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. I pray for you in the mighty name of Jesus Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. that whatever consequences that you are passing through now, Àbájáde ibi tí o lè máa là kọjá lọ́wọ́lọ́wọ́. whatever consequences that your children are passing through now, Àbájáde ibi tí àwọn ọmọ rẹ lè máa là kọjá whatever lọ́wọ́lọ́wọ́. consequences that is waiting for your generation yet unborn, Àbájáde ibi èyí tó ń dúró de àwọn ìran tó ń that bọ̀ the lẹ́yìn. mercy of the Lord will prevail over it in the name of Jesus. I pray that the mercy of the Lord will prevail over it in the name of Jesus. I pray that the blood of Jesus will avail over these consequences in the name of Jesus. And I pray that every sin, whatever sin that I see in your life now, Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó lè wà nínú ayé rẹ that the lọ́wọ́lọ́wọ́. blood of Jesus, by the reason of his death and resurrection that we just celebrated, Ẹ̀jẹ̀ Jésù Kristi nípasẹ̀ ikú àtàjíǹde rẹ̀ tí a will help you to renounce them in the name of Jesus. For in Jesus' mighty name we have prayed. God bless you in Jesus' name. Shalom.